Ministries International ń ṣẹ̀gbẹ́kalẹ̀ ìsọjí ìtagbangba ọlọ́dọọdún ìkankandínlógún àkọ́rí Divine Settlement. Wàásù Emmanuel Mobi Iná Friday Ọ̀ṣọ́fà. His most eminent Dr. Prophet Solomon Adégbòyègà Àlàó, Bishop Hallelujah Èyídẹ̀rọ̀, Bishop Kayode Williams, Venerable Senior Evangelist Tosho Ọ̀ṣọ́fà, Venerable Senior Evangelist Afis Peter Kiki, Pastor Gbenga Aguda, Prophet H.O. Michael, Bishop Stephen Adégbìtẹ, Reverend Mother Esther Ajayi, àti àwọn òjíṣẹ́ Ọlọ́run tí a ti fi àmì òróró yàn. Àwọn àlejò olórin ti ẹ̀mí, Esther Ìgbẹ́kẹ̀lé, Elijah Daniel, Adéyinka Láṣeyọrí, Moses Harmony. Déètì 10/11/2023. Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ ní agogo 10 àṣálẹ́. EBC Solution Ground, kilometer 20 Lekki Epe Expressway, Solution Bus Stop Ìbẹ̀jù Lekki nílùú Èkó. Adarí wa ní ìpéjọpọ̀ mímọ́ yìí náà ni olùgbàlejò àgbà Cardinal James Omolaja Odumbaku, MFR JP.